boju omi omi un fe lele emi boju orun somo omi lengbe ewe aje oko agba iure wa atorun boju omi omi un fe lele o fe lele boju orun somo omi lengbe lengbe ewe aje oko agba iure wa atorun oya eje ka panupo ka pe oluwa wa Oba to da wa lodun iserere fun wa o Ewe a je oko agba iri wa atorun Oboju omi omi fele o fele le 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 Oboju orun somo omi leje Ewe a je oko agba iri wa atorun Iri wa atorun soju ota ile Iri wa atorun soju ota ode Loju amoni se ni atafa imoni je Ali pe kadura wa ma gba to tomo alozi eya kala ayoju ekun ni fi riran mo laila mo se ni ka panupo ka poluwa wa oba to da wa lodun iserere fun wa o ewe a je oko agba iri wa to oboju omi omi felele o felele oboju orun somo Ya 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 obele she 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 obele komiya Ya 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 obele she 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 obele komiya Ya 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 obele she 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 obele komiya Ya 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 obele she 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 obele komiya Oluwa run o Kala iba mai hoku o mebe wa mai hoku awada la jela ani kire da kun ko kari lowe ka sa se ye o ani tedi e ba meze ale won dire lo nwa ire ba mi o apa o si le ye le fi ngore wole ire ni mo yo Awa ma gba to tomo alozi iye akala ayoju efun ni fi riran mo laila oya ka gbanu ko ka toluwa wa oba to da wa lodun iserere fun wa o ewe a je oko agba iri wa atorun oboju omi omi fele o fele le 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 Adopolagbeje o le siran eni mariwo Adopolagbeje o le siran eni mariwo Adopolagbeje o beru ogun o Adisikunle fun yi o ma mu won ye pa eke yi o Adopolagbeje alagbeje ti gori wole de Kala yuba mayoku Kome kwe wa mayoku Awada la jela Ali kire da kuku kari mowi Kasha she yo Bedele ni obiri yo Ele nure so Bedele ni obiri yo Ele nure so Kose ni di kole bu La efi femu Biru efa oba oru iba Bele de she bete to wafi wato Bi o si ti lakaye won ni kilogun fe se sugbon ogun lo de pada dabede o sile lowo epu o kiku ma pe mi ani kiku ma pe yin ololufe mi lokunrin pe lobirin lomode pe lalaga kajo la se la ire ko kari mo wi ka sa se yo kamari kamayo tere ifa Kamarin kamayan Ereva Ibu ba n pe wa ka ma se je Ereva Ibu ba n pe wa o ni fohun Ereva Ibu ba je ni ko wole wa Ereva Ibu ba o
losi ko wa ba wa gbe erefa ire lodun losi ko wa ba wa gbe erefa ire magale oro o tele erefa kamari kamayo erefa kamari kamayo erefa president ba ko ele ku telu korin erefa o yo mo o ma lo korin erefa kamari kamayo. It's our only Lumi as you rule bullet. It's our elegant, Oti Pagona. Kill out to Kakos only a good day, Kubagira, Chatty Bobo, Lori a good day, and Yakabi. It's our only Lumi as you rule bullet. I want to go to the house. Tabara ni to sun tele je akete so fun pe Daji ti bobo lori ekute yi eje ya tete jo Lori bojo bayo akorin iborun bayo akantari Osu mare bayo lokere akole borun Bola mi lekan ba pere eyo wa mo pe mi ni Daji ti bobo lori ekute yi eje ka tete jo Lori ba di mo sori ekute de ri oso Omode dagba ni wa ba mi jo Ali ba di mo sori ekute de ri oso Omode dagba ni wa ba mi jo Ose ekute yi di classical music Ali ba tun ti gbona ara ya Ose ekute yi di classical music Ali ba tun ti gbona ara ya Ato wo bari o ma gbaje lola Be ekuta traditional music ni dakoni Si ba ipada ko so to buru rara Mi o ba sa je mi o borin je mo fe ke mo o Opo ori so wo lo so si waju Tori pa ma ko so lenu ala iba o Osu oju bo mo yen ti sa ko ya ko Emi o ba sa je mi o borin je mo fe ke mo o Ọlọ́run ọba ari ẹni lẹ̀ kó tó gbẹ̀mú. Olorun oba ari eni le ko so pe mu o ba gba ka dara ko le rona lo ba padi ko se barawe eni to bo lo mi ba da pe bo ba bulese ni won ba ka olorun o mu ko ba se da to le ri mu rara atupa te ton sile tani gani kan duro ti ko ma to ko le lori ke fi lo ke fi de Ya so pe tori mi ni olugbeja mi ti dide Olorun ti gbeja mi ja eni te fi sa tupa yi te ni ko ma to po si lo foru mu e fe na pa abala san ti ko inda odaju ko ni le jokuta lowo iya laiba ko ti wa dokuta ti o se seri mo leyin di e ba fori sokuta ti a lo mi a bo yanga Baba mi loni loni temi ba jilo ro kutukutu Temi o toju run dojuku ki gbogbo dupe fo Olorun oba Olodumare o se toji mi saye to se mi lala ye je ko ma ye ma lara mi Baya toro lowo Olorun ka wa ye ma lara mi Tori ba wa ye oba lara mi a je korin mo nko gbogbo Ba wa ye oba lara mi o Báwo ayé ò bá lára mi kò ní bí
tori were to washo to ya leyin orun oba raye lara were to washo to ya leyin orun oba raye lara mo ni oku to ti ku gan ti o le pada mo oba raye lara oku to ti ku gan ti o le pada mo o oba raye lara ti ma se atoro lowo olohun pe ka wa aye ma lara mi ala won to mo mi si glo njojo mi awon to mo mi si glo njojo mi o je bi sile koda bon ko mo ko je bi igbeyawo alayuba ni won pe ala won to mo music lo njo yo yi kawe ko le wo bata koko pa tori dansa omo lo somodo loka to ba jo kunrin a se to bata america we ni kokon lo ma ra america tori mesi o kawe o jo ba sibaka se ma ke ja si kawe lo bi deni to moka I'm a graduate, so did Larica. But I want to get to the power, Sheka. I'm a Puru to Kumoka, Kumoka. So that you call in Lalato Tunduka. But try Lazica with Arishi Larica. To road a cargo, Kali Kota to Moka. For a baraka, Kola Vilola. Allow the mommy to go to me. I want the mommy to go to me. Asaga furula Muhammadu ya Rasulala emiri le momu ni le oti Asaga furula Muhammadu ya Rasulala emiri le momu ni le oti Awon le momu eyi ti mo wi wakati marun o ma jare ti Tesu bi to gunju Yala bi a to daju lara won Kanji a to daju lori won Wakon pori gule la sobaza Wakon pori gule lori ofu Ewa wali momu pa Awa lupa pa Ewa wanshe u pa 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 Biru konde lupa ni Musulumini mi ala iba Musulumini baba tobi mi lomo Muke u mosa u kipuriani Mumon to lom fi ala iba Ton to basu no anobimu Kama kuro kama jale kade Fenu arawa denu denu Olong o sife kama muti ni ka wa pe ti le momu yi o to nse wa si wa rere ohun bo won ti ni wa rere lowo ojojumo lo nfo ti lebu awon to ye ko ma gbo wa si to npura won lo ni wa si o e ja won ninu palapala tori te ba ku sinu radarada e wo na olohun abadale abi dino titi lai lai le o ma gbebe o ni bo asaga burula muhammadu ya rasulala e mi le momu ni le oti asaga burula Muhammadu ya Rasulala emi le momu ni le oti Tawon le ike si lorun emi oro pokede si lorun rara Tawon le ike si lorun emi oro pokede si lorun rara Ile wa se pelu sultana ile go Ile ko je le jo ile go Abi e wa se wasu ni ile go Alayuba mo le je musulumi amo christian ya pa gan ninu awon ore mi ti mo ni sebi kekere lo fi ba mi ton bu na se bu danu lara rara tori nu aye isala jo ngbe pastor amesi tun ni se gotogori ota koko fa gbogbo bo nka haleluya ma ja gbe bi eni ton first leg ama mo lojugun ohun na ko ise egbo ni gbogbo ohun teyin o le se nise le so fun omo ijo pe ko se iyawo omo ijo lela ni bo sade le bo bo se hun dia gbogbo owo omo ijo ki ko je bi ku ba ka wa imo e lowo self contain shan ile e to ti duro de e ninu lo ba yi wa pada ko to pe tawon le yi ke si lorun emi o ro kede si lorun rara tawon le yi ke si lorun emi o ro kede si lorun rara Alaiba oye to kara wo eni kara ede ku ma gbaraji ati ralufa to muti atun so ti pastor to nfa gbo Alaiba ki nkoluku fo oya o tun di dada un se ati baba lawo to foruko run mi la se jeun jeun kilode ifa re fori iwo fori
ipare bori ipare beja ipare beja ipare bedi e opoku elese meji atata iwo ni kolo meran wa ipare bori ipare bori tani orin mo ko mi waja orin mo ko mi waja eni gbe mi se pe eyin ara mi epe apa e danu danu orin mo ko mi waja eni gbe mi se pe ara mi epe apa e danu danu ani orin mo ko mi waja eni gbe mi se pe eyin ara mi epe apa e danu danu orin mo ko mi waja eni gbe mi se pe eyin ara mi epe apa e danu danu ladi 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 alala ladi eni re biro wa ibi a ma ba won alala ladi alala ladi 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 alala ladi alala alala ladi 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 alala ladi eni re biro wa ibi a ma ba won alala ladi ola wole omo ogun gbe si a ma ola wole printa ope dujo bi baba ola mi lekan baba ola mi ko si baba onwa oluwa gbo There's all of our peace, immigration of visa. Oko luwa to sin, baba temi dope, baba muyolua. Akoko mi zomini, baba Habib, baba Rama, alashe Abrahim. Ahmed Omola wa sape, ashaba onile, baba ni Isabella. Osase ode wige, femi ori olo o o o. Robos on the lake, what they need to show lepo, lepo la baba. Bogi elu ale Orlando, ewe bogba onile la leuga. Latare ginyani, erundu pe asis omori adetu. Tungo mo tango lo lo o o. Niyele yon bele tonja kasi mu yon bele national. Waiti. Omo eni pe o emi omo rufai elese fun ni lese le kan ja sowo e ba mi toju lexi money e toju bankama ati si gbogba go mura o are mo de mi dogba shiru iwo ma se raburu mo o bali ko mo sodun ola alase ti bo befi olu aye mo ru iyan lo mo pele sogbo omo ya o ni bubu mo pa ko ko beri asako kamaru eslim to babalia olori oko operation credit town boge mu shaba u general baba edujo mi chama ewa security services ati so ko luwa temi sola mo ba ri pe alase fita bad mabu oshe ibrahim ayo ni omo je boys Oke jogo le pe baba la o o baba feran mi Olu omo si ko baba ele amin Olu omo e ma o baba ba si Abogun le mo o ka jole Oki ala o lati bu igolo Toju mama re ti aye asegun balogun mi o le gbagbe e la nke bo bagwa to nje lugumo ati le kan re authority Kosugi e alale lady to si aya gani odula te ke toju afolasade asandi susi oyinbo ni cement asena okola ide o okokola lo talawe o yinu saspa ati okota waka ari ladi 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 alala ladi eni baro biro yin ki bi ma ba won alala ladi alala ladi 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 alala ladi eni ro biro wa ibi a ma ba won ibi a ba mo won ibi a ba won ma su ibi a ba won ma ji ibi pa o ibi a ba won ma su se ibi a ba won ma ji eni ba ni ki ma se temi o ibi a ba won ma su ibi a ba won ma ji Jotutide Kaduwa la yuba nani o Jotutide Kaduwa la yuba nani o Oye te ju mami Ema omi dada Ori bayato, bilu bayato, nige dengbe Ite suwa ju leri ye Ile ni ngu nishemi Kaduwa la yuba
tun ti de gaju ala yuba na ni o o ye teju mo mi e ma wo mi dada ori ba to bilu ba ya to ni gede npe tesi waju le ri e iye ninu ise mi gaju ala yuba na ni o ala yuba you about it o lenu go iwuri omo you are too fast ala yuba you about it o lenu go iwuri omo you are too fast lomo kon bale nitori pe ara o le ton nile alara laila seri bara o le ton nile alara laila ori o le ton lenu ara yuba ise ori ti ran mi lori jo tun ti de na o gaju ala yuba na ni o o ye teju mo mi e ma wo mi dada ori ba ya to binu ba ya to ni gede npe ite si waju le ri e iye ninu aye mi gaju ala yuba na ni o eyin temi o ye je ka jijo sun o e je ka jijo sun siwaju o ye je ka jijo sun o e je ka jijo sun siwaju tori pe mi o sun mo o e je ka jijo sun siwaju tori mi o torun pe e je ka jijo sun siwaju ala yuba mo ti se keke be se ni ki se e ma pada leyin mi ipa eku le ra ma tun se mo gege bi oruko mi Mr. Gado Iwuri ni mo se fe wo yi lori ayuba emi na ni change enough tun ni mo se seri be se ma gbadun mi lajo to to ti pe e ma sala igbadun mi Iwuri mo ti kerede ni mo se ni ka jijo sun e je ka jijo sun siwaju tori tani ti o sun wa loluwa e mo gba ni oni tohun ti use mi e je ka jijo sun siwaju e je ka jijo sun e je ka jijo sun siwaju toro re ta be ori ede ni iye ko ma se je temi ni mi aye mi ori ede ko ma se je temi oba to da mi awon kan ti lori to pada lo mo awon kan ti ko le ri tun pada yale pe awon kan ti gorin loki kilaye ti won pada gomo alori ede ko ma se je temi oba to da mi tori pe be oba ti ko ke agba ti se lo he ko ni tohun ko ma sora turani to gala bukun waka ebi mare da ko ma fa buku kan mi o je ki ni lari bi tara waju alori ede ko ma se je temi oba to da mi alori ede ko ma se je temi oba to da mi ani gege jesu imu fi korin takada no bi mi mu korin si sole wele seru ba mi to ba fe lo gbono e furu ari ja no bi ari ti jesu christi aspe omo la o le mi se eyin omo yoruba omo ati be omo yoruba ọkan ati ibẹsan ẹjọwọ ẹya mi leti inu ẹjọwọ ẹya mi leti inu ilode tẹbi pe jẹbu lele pe baba ma sọrọ gidi wa sọ pa ọhún lóni yan baba sọrọ gidi wa sọ pa ọhún lóni yan baba ma sọrọ ẹyọ wa sọ pa ẹyọ ló lọka baba ma sọrọ ẹyọ wa sọ pa ẹyọ ló lọka baba ma sọrọ ẹgba wa sọ pa ẹgba lóni labu sọrọ ẹgbà bàbá mà sọrọ lọrin wà sọ fáwọn lórí barakasi bàbá mà sọrọ lọrin o wà sọ fáwọn lórí barakasi bàbá mà sọrọ ẹkọ wà sọ pé kò ló lẹyọ ẹpẹ ló lẹyà rẹmọ lóye lù nípo ìjẹbù lórí kọkọrẹ wọn máa tún àbọ balẹ o wà ní ìjẹbù lélẹpẹ mo ṣe bí níbi gbogbo láti kàdìyẹ lálẹ àní níbi gbogbo láti kàdìyẹ lálẹ lẹ́yìn ọjọ́ gbin wọ́n ti ní kò ní kú gbin lẹ́yìn ọjọ́ gbin wọ́n ti ní kò ní kú gbin ẹni tó ṣe rere tọ́ba ṣe pé kò lè mú lẹ́yìn òwúwa ẹ̀ka kí lọ́ọ́ fẹ́ ṣe pé mú sí o gàdí tó sì ẹ má pé jẹ̀bù lè lè pé tiwantiwa aládùúrà ni wá àwọn ọmọ rẹ mọ àdúrà là wá ń ṣe ẹ gbọ́ o àdúrà là wá ń ṣe ọmọ jẹ̀bù lamẹ́ríkà ọmọ rẹ mọ ní london àdúrà là wá ń ṣe rẹ mọ lókè òkun àdúrà là wá ń ṣe ẹ
je ka pa yen ti na we e je ka bi jo mu ba ji ori je e je ka pa yen ti na we e je ka bi jo mu ba ji ori je tori ta e ba ti gbohun temi wa ya dide jo ta e ba ti gbohun temi wa ya dide jo ore temi ma ti ato si di ka ti jo Lẹ́fù orí tèmi yàtọ̀ sáwọn mẹ́kọ̀ bí. Mẹ́kọ̀ bí kọ̀ bí. Ṣẹ̀rí báyé bá ti gbóhùn tèmi wá ti dá mi mọ̀. Wá ní kọ̀ǹfàmù ní àpáti wèrè. Wá ló ta lẹ́nu yẹ́rí yẹ́rí gàdó bàbá mi sùúrà ṣeré fún àgbájọ. Aláìbá Mr. Shawama determination music ṣá. Somebody want to dance with you, some people want to hear your voice. Listen to your percussion, listen to your instrument. Come on, pick your microphone now. Hey, Mr. Gado. Alaiba, Mr. Shawama, determination musician. Somebody want to dance with you, some people want to hear your voice. Listen to your percussion, listen to your instrument. Determination mo bi wole aye gbọn won ko je bi bride mo tun se lele keji won tun ba ko eje bi shawama ni oni pele banjo awon alawaja ba mi jo oni ba mo gbeyin o won lori alaiba idun o number 1 ni e ko mi e pe mi ki n gbo se ti o Àwọn ọ̀jọ̀gbọ́n bá ti gbòrin aláìbá wa kọ́ sára torí pé wọ́n á tún rọ́gbọ́n pọ̀nà nínú rí wa. Táwọn ọmọye bá ti gbòrin aláìbá wa mí kànlẹ̀ torí pórin wá sílẹ̀ sákìyẹmí ara wọn. Àwọn di tí ó gbọ̀rọ̀ rárá ó máa ń foyé gbé. Àwọn arọ tí ó lè dìde rìn àwọn gbọ́n jù bá. Tábárẹ́ ni tó sọ pé òwú ò màmá tẹ́rù rárá. Tábárẹ́ ni tó sọ pé òwú ò màmá tẹ́rù rárá. Ẹ má bá wí bàjá ìwọ̀nba tó fẹ́ fi tọ̀. Ẹni tó bá sọ pé tìlù torí èyí kò dùn tó. Ẹni tó bá sọ pé tìlù torí èyí kò dùn tó. Ẹ sọ fóní tọ̀hún wípé bóyó ti ṣòkùn yìí. Èyí tán ní kò fi fọkọ̀ mú ló lọ fi sí pẹrẹ. Ẹ pè mí kó rí mi ó wù o. Ẹ jẹ́ pè mí kó rí mi ó wù á. Mo ní kí ló wá lè fà yẹn wá. Kí ló wá lè fà yẹn wá? Kí ni mo fẹ́ máa bùgà? Sáyìn tèmi kò dẹjọ́ o. Ọlọ́mọ jẹ́ kí yẹn dé bá mi. Ẹyin tèmi owó mélòó mo ṣì ní? Kòkì kí mélòó mo ṣì ní? Mọ́tò mélòó mo ṣì ní? Mélòó lára mi. Níwájú ọlọ́run ọba. Ọlọ́mọ jẹ́ kí yẹn dé bá mi. Àpàdà àṣàbùrù olórí àdán òní. Kọ́lọ́mọ jẹ́ kárí olórí àdúrà ni. Kò fẹ́rẹ́ sí mo wọ́, aṣọ fẹ́rẹ́ ni mo ró, kòkòtò fẹ́rẹ́ ni mo wọ́, fìlà fẹ́rẹ́ ni mo dé, ìfòmọ̀ fẹ́rẹ́ tí mo wí, aṣọ àlà ni mo wọ́, ara ayé ẹ̀ má tẹ́ bó sí, ṣẹ́yìn tèmi dẹ̀ ń gbà á. Àwa ti ẹ̀ lè gbádùn ẹ̀fẹ́. Ṣẹ́yìn tèmi dẹ̀ ń gbà á. Àwa ti ẹ̀ lè gbádùn ẹ̀fẹ́. Gbogbo ayé ń jó sí sí ojó kò kí ló dé tó dìde jó. Àbò lọ bá wọn ti jú, wọ́n ti fa ṣó yù máa mọ̀ ní. Ṣé ìgò dáńsọ mi? Tí wọ́n bá lè jọgádé aláyùbá ẹ̀mí kan lè di kòtò kòkòrò méjì ló pàdé. Bébí àyàmúso kẹrin. Tí bá ti rọ̀mọ́ tó wá sí fùgbọ́n, tàjọ ṣe gbogbo eré tán tó bá dé ilé tó bá lọ ròyìn. Àwọn tí ẹ máa gbẹ̀yìn wá láti wá máa fi ẹ jí sá. Bá ti rọ̀mọ́ tó wá sí fùgbọ́n, tàjọ ṣe gbogbo eré tán tó bá dé ilé tó bá lọ ròyìn. Àwọn tí ẹ máa gbẹ̀yìn wá láti wá máa tẹ́ yí sá. Ẹgbọ́n ta ló lè dínà ẹnìkan? Ẹ ò lè dín. Nígbà tọ̀nà lè dín mọ́ lọ́gọ́? Ẹ ò lè dín. Ọ̀nà lè dín mẹ́rin tó làdá? Ẹ ò lè dín. Nígbà tá ìṣọ́ lọ́hùn ọba? Ẹ ò lè dín. Ẹni tó mọ̀ gbà tọ́ lọ́hùn dà mí? Ẹ ò lè dín.
tori destiny can never be changed. Lai lai, eni ti o mo gba t'olohun da mi e o le bi eyin temi ese elegan iyen kika ara yu ba bo so tu won ko je pe wa ko ma fi won ko le se loju elegan iwuri omo to ma ni loju won ibun gbogbo gbori alaga merin ikude ra mo to mejo ko wa ni ile ru oloko mo to si won ni lagbajara be kede ri ohun gbogbo se ru eri o amo eniyan ti won ba ti pe gan laye nbi ko le sa ba lati ni lari lati lowo lowo lati lati je eyan gedi seri ba wa se npe gan eyan eniyan du jori re ani ba wa se npe gan eyan eniyan du jori re amo ti won ba ti le jo wa wa koko kan ko mi ba wa ma se le jo mo o ikun ni ko le su won odi ni gbeyin wa bori ona rebu aladi pupo yi tadi o ma debutu gogo bo se le jo si ni gbeyin o pada bori awon ti won dina mo ti won ni ko ni ri bi lo gogo won ti wa pada sile ladi o ma debutu tori jinje mi mu won owo aladi lolohun o ba wa pa godo si awon ta se npe gan iwo aladi pupo iwo gadun sori re oka de ni ke bi won sile ma oye gbogbo awon to npe gan ta yi lo si waju ni won bireluwe ba si o ba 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 ona ri po aladi pupo ba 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 ta ona ri pupo fe dare representative from Nigeria emo constituency ba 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 ta ni o mu e ti gbo o e ba mi tojo asiwaju bola omo luwole ba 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 ta ni o mu e ladi ladi ba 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 ta ni o mu e ani ti ba so pe son of mercy e bi ni pe ta ni ti ba so pe son of mercy e bi ni pe ta ni afolabi odulate lomo ton wi alase ma o si global resources lomo ton so olohun ni se tolohun rohun ba wa ra lu e ba deje ka fun laye ko ji seun o afolabi ni teri ba lo se baba jeun ojo mo de lo lohun be lo e je ka ba fun o le ra ye se afolabi bo wole ko tun si se kun afolabi bo wole ko tun si se kun iru owo e ko le tan lati kekere to ti bimo malu sago ti pe ti pe lo ti dagbajo mewure lo afo omo odulate afo afo omo odulate afo afo afolabi foundation afo afo omo odulate afo wale yan tun ba gege jansin gege jansin fowo olugbon kojire o ba wa re sa kojire peter gonte ba ti jire abuje buse ali aji sulaiman oru fai ala sudana ile ko baba igimot baba idris ohun laburo alaja rukaya alase jo fese petroleum atara sasa ma lo silu london in lo ki saturu awo fe so iyan seri bi elepo ni london eyan alaji luku balun adumo adedeji oko yinbo ni manchester contractor sina ma de so ya china olowa de onilela ninu jare o asi bola omo sobe kun samada mola iyan ninu london yeye lu omo lola tun ko fatmas cosmetics ayola yin ka sabi odu ebo o ade tola mi dusmu maye gun imo ma sere lo tori pe rere to nse lo n gbe eleke awon abinu eni o tun baba alaje ni ma kun alase tola do sejo seji unlimited baba wale baba fun mi baba yemi baba sewa Toladus oriwo le ni tai ti ro tele pe o le ni lari iwo
ni taiti ro tele pe o le sorire ele bi okuta to mo le bo sile o ba da digunle o wa de ni aji tona o ori bo to pe o de ni aji tona o odi ni la ijo para ba bo n faro ko ya iti gila eko ali aji se fun moji ali aji se fun moji omo so ibo alase oscar global nigeria limited honorable member ogun state assembly of alaja temi tope baba sis baba mich baba ishatu dada to ti se tele tele ohun lo gbe edepo ni jabola elae toju alowo nle omo onile onile lani si ma wa ye ka o ba ta baba mubaraku ali aji taju dini lawal of ali aja doctor aisha atlawal alase dinta ni global ventures ali aji mutairu iyan mo ogun dipe alase saga mu palace hotel gun aula omo ya olobi of aja possible of aja eji mo olu omo makun iyan ni saga mu kolagun a ma se parun iyan lai lai mo duki o tun ba lare ma te ohun la lase lari ma to to oko larunke mo ki o ba de fe mi ma te awe ti kabiyesi tun bo lona olayin ka omo ladun ni oloke to bi ariko ola baba ola loju mi leyin ni emi lo nse alase oloke avenue ninu jare quarters ohun lo mule ti ko ba ma paida saida oloke yen lola lohun oba pa toju aidi omo aidi o aminure pale gbogbo laari kan baba sulaimon baba li ololade o baba lukmo omo won ni korodu oga omo eluku mede mede omo koye lu akarigbo olohun oba ko ni pada leyin e ami o ye ba mi ka lo sade gori se lo da de bayo o ma o so ya onile tutun lori abiolawe iyan legba mo li sabi o eni to ta pe to peru mo ni ko so we de le o basorun to je bi pele lo n pele si ani basorun to toro sexy opo edu jo bi omo kenye iyan to toro nice awon to da banu lojo si o ti dun won basorun won o tele so sita ni basorun bayo bere dere sha party jorodibu partners basorun jororo nado basorun bayo bere dere sha party jorodibu partners basorun jororo nado ba toju ola hin ka mi ga niu omo olubu wa oko agbakin ese to di governor ogun state on agriculture please me o ma tin tin kono yen lokan basira baba barida baba baru ni komi shama ditwa ati sanduma o ma limi oko lori adiola yen lanu asako e ba toju alaji abdul asad ta koda chairman rose ko asos investment limited omo ni badan ile ori ole o gugun olawo basorun o ma o son ya o basorun ba yo be ye dere sapati jorodibu partners basorun jorodibu nado basorun ba yo dere sapati jorodibu partners basorun jorodibu nado.